má bá ìyàwó mi sọ̀rọ̀ ẹni hàn. sọ́dọ̀ akẹ́lẹ́ yọ̀ sọ̀rọ̀ sí mi. jọ̀gbọ́n ń sọ ní ìjọ. ọ̀yà dúdú máa sùúrù ti dé ọmọ jọdọ̀ ti dé sákọ́mọ́lá yìí ti dé ọ̀yà dúdú máa sùúrù ẹ jẹ́ ká dúpẹ́ pé gbogbo ohun tó rùn ti tán skama wash owó tètú làgbólé Fuji wọ́n ń gúdà wọ́n tún wà tipẹ́tipẹ́ náà bí ìtòdè mọ́tàgbà mọ́lẹ̀ àwọ̀ ìjọyà o arábàmbíyàwó ìfọ̀kànbalẹ̀ ẹ̀yin bá mi kò sógun mọ́ ọmọ kò sọ́tẹ̀ mọ́ wò gbogbo fuman one love keep us together o gbogbo fuman one love keep us together o one love keep us together o. jọ dúdú tí oṣù bá rẹ àbá àgbàlagbà. ti Pàṣónì ọmọ ìyàwó àlàájá ìjayà Fuji ṣé o make sure pé wọ́n ti parí ìjà yẹn ẹni kò sì jà wọ́n láàrin wọn. kò sọ tẹ́ wọn. ti dádì wọn rèé. bàbá ọba barista. Israeli. kébé ń kwara méjì ní kó fún tó wọn lólógùn ènìyàn kan burú wà sí wàyídé. bàjẹ́ ẹsẹ̀ tù ẹ̀ fún. ni mo fi ní máa ṣọmọgán tó bá yàrá kéṣì sọ̀wọ́ mi máa ṣọmọ fún bàbá mi máa ṣọmọ fún wàngúdà máa ṣọmọ fún bàjẹ́ni máa ṣọmọ fún wàngúdà máa ṣọmọ báwọn bàdí tèmi ẹ̀ta koríko dúdú mọ́ sùúrù ọmọ náà yìí kò ọmọ jẹ́ dọ̀là ọmọ náà yìí kò ó yàwó sẹ́ńtà koríko aṣọ pa lórí ẹ̀wọ̀ front parí ẹ̀wọ̀ sẹ́ńtà parí ẹ̀wọ̀ backyard parí ọmọ pa síbẹ̀ o àwọn tají ìrèbí ọmọ ń bọ̀ ní igun igun ti pa lórí ọmọ ń bọ̀ ní igun ẹ̀wọ̀ sẹ́ńtà koríko àníkò ní bàjẹ́ o àṣẹmọ̀ngúdà pa lórí ẹ̀wọ̀ bó ṣe pa lórí sẹ́ńtà koríko àṣẹmọ̀ngúdà o. ọmọ ìkórè. bó ṣe wà yẹn àwọn èèyàn ti ń wá kiri àwọn promoter. ayé oníròyìn ìdá àwọn yóò yẹ fẹ́ ní star ọlọ́run tó wá fún lẹ́bùn ká máa kẹ̀yàn kò rí èèyàn ọmọ òkú. bẹ́ẹ̀ni orúkọ márùn ló fi kí èmi nìkan. oníbújì gidi ni. sẹ́ńtà koríko. front parí. front parí. backyard parí. backyard parí. center parí. center parí àbí. igun parí. igun parí. o ní fẹ́ lórúkọ. wúbọ̀ ní igun. wúbọ̀ ní igun. ìyá rẹ̀ ni. ìyá rẹ̀ ni igun. ìyá rẹ̀ ni. ẹ̀hún ò lè mọ. ìyá rẹ̀ ni kọ̀ọ̀kan mọ̀ pé kúlò ń bí ni kọ̀ọ̀kan mọ̀ ìparí kòkó pẹ̀lẹ́ sọ wá rí orin níbi tí orin dé lónìí adama sùn pẹ̀lú olórin gan-an bí tí náà wá jẹ́.